Ẹ mọ̀ ńlẹ́ ìsìnkú dédé àsìkò yìí o ní gbogbo ilẹ̀ gbogbo ìpínlẹ̀ gbogbo orílẹ̀-èdè tẹ́ ti ń rí mi wò. Ẹ káàárọ̀ ẹ káàsán ẹ kúrọ̀lẹ́ ẹ káalẹ́. Yorùbá bọ̀ wọ́n ní bí ẹṣin bá dáni àmọ́mọ́ tó gùn ni. Kí nìdí òwe yìí? Àmọ́ ẹ jẹ́ kọ́kọ́ kí yín ná. Ṣàlàáfíà lẹ wà sí dáadáa ni mo bá yín. Ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Fàdérera alálàyé Yorùbá. Èmi náà ni mo mọ̀ tó ń kí yín pó mọ̀ sí bí ọjọ́ mẹ́ta kan. Ṣàlàáfíà lẹ wà. Bí mo ti mọ̀ ní gẹ́gẹ́ bí èmi náà ti wà lọ́wọ́ lásìkò tí mo wà yìí. Ṣé dáadáa ni mo bá yín? Ṣé gbogbo nǹkan ń lọ létòlétò? Ṣé gbogbo nǹkan ń lọ déédé? Àdúpẹ́ kábíyèsí ọba mi Èdùmàrè. Ẹ tún ṣe ó tẹ́ jẹ́ kójú wa ó tún mọ́ ríra wa. Tọ̀ ní kíákíá. Ọ̀rẹ́ wa kan ni. Ẹnìkan tó mẹ́nìkan tó mẹ́nìkan tó mẹ́nìkan tá a mọ̀ lọ́sẹ̀ tó kọjá ó gbẹ̀mí ara rẹ̀. Kí ló dé? Nítorí pé èmi ò mẹ́sìn tó dáa lásìkò tó wà nínú ìrìn àjò ayé rẹ̀ tó fi wá dàbí ẹni pé kò sọ́nà àbáyọ kankan mọ́ tó fi gbẹ̀mí ara rẹ̀. Nítorí náà ìwọ tó ń wò mí lásìkò yìí tó ò tí ì kú tẹ́mi ń bẹ lẹ́nu rẹ̀, ìwọ ni mo ní bá sọ̀rọ̀ wípé ó ṣeéṣe kẹ́sìn kan ti dá ọ lọ́wọ́lọ́wọ́ báyìí tó dàbí pé ayé ti parẹ́ kò sọ́nà àbáyọ mọ́. Ní sùúrù. Mo fẹ́ kó kọ́kọ́ mọ̀ pé ẹ̀mí tí ń bẹ lẹ́nu rẹ̀ ìwọ kọ́ ló fi í bẹ̀. Tí ẹ bá sì ṣe ìwọ ló fi í bẹ̀, ó láti jẹ́ pé ẹnìkan ló fi í bẹ̀. Torí náà ẹni tó fi í bẹ̀ inú rẹ̀ ò ní dùn bó bá ṣe ń tó ń gbèrò lọ́kàn láti ṣe. Ṣèbí mi mo lẹ̀mí mi, ìwọ kọ́ ló lẹ̀mí rẹ̀. Ọba òkè tó dá ọ adániwáyé, ìyẹn ló lẹ̀mí rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn àgbà tí wọ́n bá jókòó tí wọ́n mí kanlẹ̀ tàbí tá a rí ewu lórí wọn, ewu àti bí wọ́n ti dàgbà wọn ó ń fi hàn wípé ìrìn àjò tí wọ́n ti rìn ọ̀pọ̀lọpọ̀ ìrírí ni wọ́n ti rí. Wọ́n lójú àgbàlagbà tó jìn inú ó ti ní nítorí o. Nítorí náà ọ̀rẹ́ mi, èmi ò mọ ìdojúkọ tó ń bá pàdé lọ́wọ́lọ́wọ́ ní àsìkò nínú ìrìn àjò ayé rẹ̀ tàbí irú ẹṣin tó dàbí pé bí ó dá ọ mọ́lẹ̀. Àmọ́ mo fẹ́ bẹ̀ ọ́ lẹ́bẹ̀ kan wípé ní sùúrù, torí pé Yorùbá bọ̀ wọ́n ní ẹni tí ò tí ì kú ìyẹn ló lókè ọ̀run. Bóyá nítorí nǹkan kan tó ṣe tàbí nǹkan tẹ́lòmíì ṣe tàbí nǹkan táwọn èèyàn kan ṣe ìyẹn ló ṣokùnfà bó ṣe rí ìjákulẹ̀ pàdé tẹ́sìn ìrìn àjò rẹ̀ dá ọ mọ́lẹ̀. Dákun mo fẹ́ bẹ̀bẹ̀ mọ́ gbẹ̀mí ara rẹ̀. Ní sùúrù díẹ̀ náà. Sinmi náà ní gbogbo ìfarapa tó fara kó nígbà tí ẹṣin ń nà ọ́ mọ́lẹ̀. Gbogbo ohun tó ti ṣẹlẹ̀ sí ọ, gbogbo ìjákulẹ̀ tó ti rí bá pàdé tó dàbí ẹni pé kò sọ́jọ́ ọ̀la mọ́. Mo fẹ́ bẹ̀ pé kó dákun ní sùúrù náà. Wo ẹni tí ò tí ì kú bí mo ti sọ lẹ́ẹ̀kan, ìyẹn ló lókè ọ̀run. Mọ́ gbẹ̀mí ara rẹ̀. Kò sí ní tó burú nínú kó o ṣe ẹgbàmí kó o nawọ́ ìrànwọ́ sáwọn tó lè ràn ọ́ lọ́wọ́. Nígbà míì bí èèyàn bá tiẹ̀ lanu tó sọ ohun tí ń là kọjá ń gbà mí ara èèyàn ó sì fúyẹ́. Bí èèyàn bá tiẹ̀ tí ìrọ̀nà àbáyọ sí ní téèyàn ń là kọjá náà. Torí náà ọ̀rẹ́ mi mo fẹ́ bẹ̀ ọ́ lónìí. Wá èèyàn kan tó lè sọ̀rọ̀ inú rẹ fún tára ó fi fúyẹ́. Yóò dàbí ìgbà tí ewu tú lára èèyàn ni ìtura ó sì dé bá èèyàn. Nítorí náà ọ̀rẹ́ mi bí ẹṣin bá dáni a máa tún gùn ni o. Torí náà ní tó já ọkulẹ̀ yìí ó sì padà wá jẹ́pọ̀ ní ó gbé ọ sókè tó bá dọjọ́ ọ̀la. Àmọ́ tẹ́mi bá ti bọ́ ǹjẹ́ ìrètí kankan wà mọ́? Nítorí náà Fàdérera ló ń sọ pé ní sùúrù náà ọ̀rẹ́ mi, ẹni tí ò tí ì kú wò kéré lọ́nà ọ̀hún ilẹ̀ sì ń bẹ ń bẹ ọkọ̀ lé bẹ́ẹ̀ wọ́n gbẹ̀mí ara rẹ̀. Ó dàbọ̀ náà.